bá ọmọ. èjì rẹ ni mo bá ròde. arẹ́sùn òkun àrọ́ ọmọ. èjì rẹ ni mo bá ròde. wíníwíní lójú orun. èjì rẹ ni mo bá ròde. èjì wọ̀rọ̀ lójú yàrá. èjì rẹ ni mo bá ròde. bẹ́ẹ̀ kìsì bẹ́ẹ̀ kẹ́. èjì rẹ ni mo bá ròde. ẹgbẹ́ sílé alákìsà. èjì rẹ ni mo bá ròde. ọmọ sálákìsà ló nígbà. èjì rẹ ni mo bá ròde. ìgbà òde rẹ̀. èjì rẹ ni mo bá ròde. bóyá kì í bí kí n padà lẹ́yìn rẹ̀. èjì rẹ ni mo bá ròde. àtètè jí onílẹ̀ gbalẹ̀. èjì rẹ ni mo bá ròde. ẹ̀dá gbárí kìrètèrètè. èjì rẹ ni mo bá ròde. àtàyè ló lè jùlọ máa dé gbèrú. àdìtẹ́ tọ́jára ìrèlè jẹ́ àjọ ọjọ́ bẹ̀rẹ̀ ìjọ ọgbà ọdún. èjì rẹ kó bá ṣe yan wúwa túbọ̀ ṣọ̀pọ̀ ọdún láyé ìpínlẹ̀ abẹ́ ti jẹun rẹ̀. táyé lòlú ohun ìgbàrà òkè nílé ohun. ìgbàrà òkè nílé fàádà rẹ̀ ó kì í ṣọ́ balùbalù kí wọ́n dáadáa. ọbẹ̀ ẹlẹ́yẹ ṣe wẹ́yẹwẹ́yẹ. táyé èyí lọ́ba ti dórí ògùn lọ́nà gbàrà. èyí lọ́mọ wa ọmọ wọ́mọ ẹkùn èyí ni. ọba alárùn dẹ́yìn èyí lọ́mọ olùwà lọ́tọ́ olùwà ló ṣe yí gangan ni. ayé lòlú ó dẹ̀ ní pọ́jọ́ lọ́jọ́ lọ. ní pọ́jọ́ lọ́jọ́ lọ. ayé lòlú èjì rẹ̀. ní pọ́jọ́ lọ́jọ́ lọ. ilé àfẹ́yìn ti jẹun rẹ̀. ní pọ́jọ́ lọ́jọ́ lọ. onífọdún eléyìí ṣe òpin. ní pọ́jọ́ lọ́jọ́ lọ.